A kú ìrọ̀lẹ́ o gbogbo ọmọ Yorùbá rere àtàtà. Àwọn ọmọ káàárọ̀ oòjíire a kú ìrọ̀lẹ́ níbikíbi tí gbogbo wa ti ń gbọ́ mi. Níbi tí a bá ìtàn wa dé, àwa tí a bá ń fi ọkàn bá wa lọ, a rí pé ní ìgbà tí à ń sọ lọ, a sọ̀rọ̀ níbi tí a ti sọ wípé Ọ̀rànmíyàn ọ̀nà mẹ́ta lọ̀rànmíyàn ti jọba. Ilẹ̀ ìbínú tí í ṣe ilẹ̀ Bìní, òde Ọ̀yọ́ àti ilé Ifẹ̀. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí Ọ̀rànmíyàn ti jọba nìyí. A rí pé nígbà tí mo ń bá àwọn ọba Ifẹ̀ bọ̀, mo bá dé orí Ọ̀rànmíyàn tí í ṣe ẹ̀kẹfà. Nígbà tí a bá ń sọ ìtàn Ifẹ̀ lọ, a máa mọ gbogbo àwọn ọba tó tún ti jẹ lẹ́yìn Ọ̀rànmíyàn. Àwọn ọba tí ó tún jẹ nígbà tí Ọ̀rànmíyàn jẹ tán. Bí àwọn ayé ti ṣe, Lájàmísàn, Lájàdógun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n níbí màá wá fò fẹ̀rẹ̀ lọ sí ìtàn Ọ̀yọ́. Màá fò fẹ̀rẹ̀. A rí pé ìtàn Ọ̀yọ́ ni mo fẹ́ sọ tẹ́lẹ̀ tí mo fi sọ wípé tí a bá mẹ́nu bà ìtàn Ifẹ̀, a lè sọ ìtàn Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni. Nínú ibi ìtàn yìí láti wá máa mọ bí oníkálukú ṣe dé dúró. Lóòótọ́ ni ìgbà tí Ọ̀rànmíyàn gbéra. Lóòótọ́, báwo ni Ọ̀yọ́ ṣe bẹ̀rẹ̀? Bí ìtàn Ọ̀yọ́ ṣe bẹ̀rẹ̀ nìyí. Nígbà tí gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà tí wọ́n ti lọ dá àwọn ìlú tiwọn sílẹ̀, Ọ̀rànmíyàn òun ni àbígbẹ̀yìn. Ó jẹ́ akíkanjú. Ó dẹ̀ jẹ́ ọmọ líle bí Odùduwà náà. Òun náà jẹ́ ọmọ líle. Ó láwọn ọmọ, àwọn ìsọmọgbẹ̀, àwọn ọmọ lẹ́yìn tó máa ń tẹ̀lé. Níbí ló ti wá wò pé òun ní láti lọ pàgọ́ kan láti máa kọ́ àwọn ọmọ lẹ́yìn ẹ̀ ní iṣẹ́ ogun ṣíṣe. Ó wá lọ, ó rin igbó lọ sàá. Ó lọ dá kámpù tí à ń pè ní àgọ́ láti máa kọ́ àwọn ọmọ ogun ní iṣẹ́ ogun jíjà. Ibẹ̀ ló ti kó àwọn èèyàn jọ. Gbogbo àwọn ọ̀dọ́ ìgbà náà wọ́n ń sáré lọ bá, torí pé jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé níbẹ̀. Ǹtẹ́ kàn nílò láti ṣe ni láti kọ́ bí a ṣe ń jagun. Bí ó ṣe di pé Ọ̀yọ́ bẹ̀rẹ̀ nìyí. Gbogbo àwọn Ẹrúwà, Ògìrìwà gbogbo wọn kó jọ pọ̀ lọ́dọ̀ Ọ̀rànmíyàn. Ó ń kọ́ wọn ní iṣẹ́ ogun jíjà. Nígbà táwọn ọ̀dọ́ dẹ̀ ti rí, wọ́n ní Yorùbá ní bí oúnjẹ bá ti yọ nínú ìṣẹ́ bùṣe. Nígbà táwọn ọ̀dọ́ ti rí wípé oúnjẹ àti jíjẹ àti mímu ìrọ̀rùn ló bá dé. Gbogbo wọn wá lọ pé ká máa lọ sí ọ̀dọ̀ Ọ̀rànmíyàn, ká máa lọ kọ́ṣẹ́ ogun. Ó tẹ́ wa lọ́rùn ju kí a kàn máa fi bí para wa ń bí lọ. Ìdí nìyí tí wọ́n fi wà lọ́dọ̀ Ọ̀rànmíyàn. Ìlú wa ń kún sí, ìlú ń kún sí, ìlú ń kún sí. Ibí yìí ni Ọ̀rànmíyàn wà. Ó di wípé tí ó bá ti fẹ́ ṣe, á lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀, á lọ bá wọn. Nígbà tó bá ti lọ, tó wọ́n bá ti mọ̀ wípé ọmọ yìí tó ti gbé wàhálà dé, gbogbo nǹkan tó bá fẹ́ wọ́n á fún un. Tó bá wá sí Ifẹ̀ náà, á dúró ní ẹnu ìloro. Ẹnu ìloro ni a ti ránṣẹ́ sí Odùduwà pé òun ti dé o. Wọ́n á ránṣẹ́ sí ẹ bá mi béèrè lọ́wọ́ ọmọ kàngbọ̀n ẹnu. Kí ló fẹ́? Wọ́n á ní nǹkan tó fẹ́ ni. Gbogbo nǹkan tó bá fẹ́ wọ́n á fi ránṣẹ́ sí, á padà sí ibi tí àgọ́ tó kó àwọn èèyàn ẹ̀ sí. Bó ṣe ń lo ìjọba ẹ̀ nìyí. Ìgbà tó yá, ó fẹ́ yàwó. Ìgbà tó fẹ́ yàwó, ó bí ọmọ tí í ṣe Àjàká. Ìgbà tó bí Àjàká, ìgbà yìí òun ni Aláàfin Ọ̀rànmíyàn jẹ́ gẹ́gẹ́ bí Aláàfin àkọ́kọ́ ní Ọ̀yọ́. Àjàká wá jẹ́ ọmọ ẹ̀ tí ń ṣe àkọ́kọ́. Ìgbà tó bí Àjàká, àwọn ibì kan wà tí à ń pè ní ilẹ̀ Bìní lónìí. Àwọn Ìgòdò mígòdò ló ní ilẹ̀ náà tí wọ́n wà níbẹ̀ tí wọ́n ń jẹ ọba.
ẹ̀gbọ́n àtàbúrò wá ń jà sí oyè yìí wá lágbára débi pé ìjà yìí pọ̀. Wọ́n wá wò pé kí làwọn lè ṣe, torí pé jagunjagun náà sì ni Ọ̀rànmíyàn, wọ́n ti mọ̀ ọ́ káàkiri. Bí ọmọ ẹni tó kúrò lórí oyè wá ránṣẹ́ sí Ọ̀rànmíyàn pé tó kó wá gba àwọn, pé wàhálà ń ṣẹlẹ̀, àbúrò bàbá òun fẹ́ gba oyè ní ọwọ́ òun, kó wá ran àwọn lọ́wọ́. Bí Ọ̀rànmíyàn ṣe gba ilẹ̀ Benin lọ nìyẹn. Ìgbà tó dé ilẹ̀ Ìgòdò, so ó parí aáwọ̀ tó wà láàrin wọn, ó dẹ̀ jẹ ọba, ó jẹ olórí wọn fún ìgbà díẹ̀. Wọ́n fẹ́ aya kan fún níbẹ̀. Ìgbà tó ń fẹ́ aya fún, ọmọ olóyè kan ló fẹ́ níbẹ̀. Nígbà tí mo bá ń sọ ìtàn Benin, a ó tún gbọ́ nípa eléyìí. Aya tó ń fẹ́ fún Ọ̀rànmíyàn níbẹ̀, òun ló bí Ewéka àkọ́kọ́ tí àwọn Benin ń pè ní ọba wọn àkọ́kọ́. Ìgbà tó bí Ewéka fún Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn wá sọ fún wọn pé ilẹ̀ yìí ti di ilẹ̀ ìbínú o. Ọmọdé jòjòló ló sì gbọdọ̀ jẹ́ olórí, tí ó lè jẹ́ kí nǹkan tùbà kí nǹkan tùṣẹ. So ìdí nìyí tó fi, ìgbà tó ti rí bẹ́ẹ̀, ó wá fi Ewéka jẹ ọba wọn tí jẹ́ ọba àkọ́kọ́, tí ń ṣe ọmọ Ọ̀rànmíyàn. So Ọ̀rànmíyàn fi ilẹ̀ Benin sílẹ̀. Bọ́n ṣe sọ ilẹ̀ ìbínú di ilẹ̀ Benin nìyẹn. Ó fi ilẹ̀ Benin sílẹ̀. Ó mú ọ̀nà ìrìn àjò ẹ̀pọ̀n. Ìgbà tó lọ, ó rìn dé Òkè Ọya. Ìgbà tó dé Òkè Ọya, ibẹ̀ ló ti pàdé ìyá tó bí Ṣàngó fún. Ìgbà tó pàdé ìyá tó bí Ṣàngó fún, arábìnrin yìí ló wá fẹ́. Ìgbà tó fẹ́, òun ló bí Ṣàngó fún Ọ̀rànmíyàn. Wọ́n wá jọ padà sí Ọ̀yọ́. Ló ṣe jẹ́ pé ọmọ tí Ọ̀rànmíyàn bímọ sí Benin, ó bímọ sí Ọ̀yọ́. Ọmọ tó bí sí Benin ní í ṣe Ewéka. Ó bímọ sí Ọ̀yọ́. Ọmọ tó bí sọ́yọ́ ní í ṣe Àjàká àti Ṣàngó. Ìgbà tó wá yá, tí ọba Lùfọ́n Aláyémoré kúrò lórí oyè, tí wọ́n pe Ọ̀rànmíyàn kó wá jẹ Ọọ̀ni kẹfà. Ìgbà tó dé Ifẹ̀, ó tún bí ọmọ sífẹ̀. Kí lorúkọ ọmọ tó bí sífẹ̀? A ó máa gbọ́ eléyìí nínú abala tí ó kàn lẹ́yìn ìtàn yìí.